tọ ẹ káàbọ̀ lórí ètò wa ètò ìwákàtí àjọ láti iléeṣẹ́ castex tv èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ bẹ́tùmọ̀ bẹ́nùmọ̀ owó ọmọ òun kazeem kọlọ́ bẹ́tọ̀ ìlọ ọjà lọ́lágbára à ń padà bọ̀ ná. Baba ẹ káàbọ̀ lórí ètò wa. Alhamdulilayi. Baba jọ kíláàdì mọ orúkọ yín sà. Orúkọ mi ni Muhammad Mashood Kọ̀tún táyé ń pè ní Alkunti. Mo jẹ́ ọmọ bíbí inú Èkó láti ẹbí Kọ̀tún. Ọmọ àgàràwọ̀ ni wá nípìnlẹ̀. Ọlọ́run ọba ní kí àwọn à ń lọ káàkiri gbogbo alọ́ọ̀lẹ̀ Kánò ibẹ̀ láti kéwù la dàgbà sí. Tí mo fi wá padà wá síkò. Àgbẹ̀ fọlọ́ bàbá tádà ìpínlẹ̀ lè jẹ́ wa. Àbá ẹ̀dọ́kun ká ní Annabii Muhammad. Sallallahu alayhi wa sallam. Annabii ìpínlẹ̀ oríire ẹ̀dá láyé gbogbo ẹni tó wálé ayé ìmọ̀lẹ̀ Annabii lọ́lọ́run ọba fi dá wọn. Nítorí Annabii Muhammad náà lọ́lọ́run ọba ṣe pilẹ̀ ṣẹ̀dá wọn. Gbogbo ẹni tí bá ń sọ wípé ká lè wá sin lọ́hùn ká lè wà aljanna láfi wálé ayé mantuki nìyẹn nú alqur'an. Àkọ́kọ́ béèrè òun náà ni wípé aṣáájú ẹ̀dá Annabii wa Muhammad ó ní gbogbo ẹni tí ń jó lórí ire ọlọ́run ti kọ́, gbogbo ẹni tí ń jó lórí ibú ọlọ́run ti kọ́, ọmọ aljanna ọlọ́run ti kọ́, ọmọ náà ọlọ́run ti kọ́. Tó bá ṣe pé ká wá sílé ayé ká wá sin lọ́hùn ká lè wà aljanna àbí káwọn kan lè wọ náà lọ́hùn ṣe dá wa. Kí ló wá dé tá Annabii sọ̀rọ̀ ìṣíwájú? Wíwálé ayé wa ọlọ́run fẹ́ jẹ́ ká ṣoríire lára Annabii Muhammad lọ́lọ́run fi dá wa wá sáyé. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ẹ wo hadísì kan tí mo fẹ́ kà yìí. Aṣáájú ẹ̀dá Annabii wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tẹrú bá kú ìzámàt ibn adam tí ẹrú bá kú nazala alayhi malakani inda qabrihi awon malaika meji won sokale sibi sare e fa yastaykizanihi wa huwa jidide fa yaqulani lahu wa huwa safun yi pe ma za taqulu fi haqqi muhammadin kilo ma ne kwa ya tola tolon da annabi wa muhammad wa iza qala ma qala fa asana sana to ba wi ntuma lona to da kílẹ̀ lẹ̀kún wọn sọ pé nímíà ní mal abdu ìwẹ̀ rúṣin ọlọ́run lórí ire máa sùn máa sùn máa gbádùn wà ń kílẹ̀ gẹ́rẹ́ razalika àmọ́ tó bá wí nǹkan míì yẹ́dìrì ìbàní wọ́n bẹ̀rẹ̀ sí nà wọ́tàdáyàkà kábìrì aláìhì wọ́n wà ní kí sàárè fún ma. Ìbéèrè ni kí ló dé tí wọ́n béèrè irun àbáwẹ̀ wọ́n ṣe ń béèrè nípa Annabii Muhammad lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni bá wálé ayé tó ṣoríire lára Annabii Muhammad ni. Tó bá wá dàlìkìyámà náà ọlá Annabii la máa jẹ. Gbogbo ògbà tọ́lọ́run bá gbé kìyámà dìde àtẹ̀yìn àtàǹjẹ̀nú àtẹ̀rànkù àti gbogbo àwọn Annabii rẹ̀ pátá ó dìgbà tá Annabii bá sọ̀rọ̀ kọ́lọ́run tó ṣíjú wo ẹ̀dá kan lálìkìyámà. Ayé yìí ọlá Annabii ni alìkìyámà ọlá Annabii ni. Allahumma salli alayhi wa alihi wa sahbihi wa sallim. Ọkọ mi máa ń sunkún ọmọ ẹlòmíì sunkún fisa ẹlòmíì sunkún wo ìgbéru lamẹ́ríkà ẹlòmíì wáyàwó ẹlòmíì dẹ̀ ń wọkọ ẹ̀dákùn bàbá ń fẹ́ kí bá òjò adáàlú wọn lé wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run ọba kó wọlá Annabii tá a wá kó jáde tí ń jẹ́ Annabii wa Muhammad kó wọlá kóun náà ló sọ pé fas'alullaha bijai ẹfọlá mi tọrọ lọ́dọ̀ ọlọ́run fẹ iná já iyà indala azim ipò mi ọlá mi lọ́dọ̀ ọlọ́run ó tóbi. Ọlọ́run aṣàkàṣọ sọ́dọ̀ rẹ pẹ̀lú ọlá àyànfẹ́ rẹ tí ń jẹ́ Annabii wa Muhammad wọlá ayé rẹ lọ́dọ̀ rẹ wọlá po rẹ lọ́dọ̀ rẹ wọlá faragbolẹ̀ lọ́dọ̀ rẹ wọlá àmọ́lẹ̀ rẹ tó fi dá wọlá ayé rẹ tó fi sí lára wá wọlá pé òun náà là fi ìwọ ọlọ́run tí ìwọ ọlọ́run ọba ń tijú ju gbogbo ẹ̀dá lọ. Gbogbo ẹni tí ń sunkún ọmọ tẹ́ ń wò mí lẹ́ni tẹ́ ń gbọ́ mi ọlẹ̀ ayọ̀ ọlọ́run jó sọ nù yín. Gbogbo ẹni tí wọ́n náà bá yọ ó fẹ́ lọ ìlú òyìnbó ni ó ń wáṣẹ́ ń bìkan ni
ohun wa okowo ni abo nkojo ntuka ni lati ni lo olohun aba ko kan mi idunu soro yin kolam mana abayo wa kolam mu gbogbo ntin je banu je dopin olohun nabi wa muhammad allahumma salli ala sayyidina muhammadin wa ala ali sayyidina muhammadin salatan tunajina bi amin jamil awal wal afat wa takdila nabiya jamil hajat wa tudaihi nabiya min jam sayyad wa tarfa nabiya andaka ala darja wa tuballiga nabiya afshal gayat min jamil khairat ila hayat wa ba'd al mamat amina imara temi afa won to wa nle ona ni wi pe gbogbo eni tin je muslimi to ngba mi leni eni ba mo ko n fe sori ire pelesin on si fe saseyori ko duo sibi tawon ti jeta ti tana duo si ko ma lo ba imo tuntun abesin tuntun aba won afa tuntun ta se ko ra won de nigbeyin aye ti won so pe gbogbo awon to ti lo ise muslimi awon to ti lo resin se awon to ti lo nima awon tawon sese de nsin lawon se ko islamu wa lawon se mesin de iro ni o wallahi talla orire lati jeta lo ti bere to fi dana tawa teni na ba fe se afika diro mo lana tawon ti jeta ti tana diro mo olohun oba yo je ki gbogbo osorire wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo eyin te gbe to idani olohun ko yin lowo olohun aduro tin oke oke le ma lo e ni wale orko yin irawo yin ola yin olohun ojo ma gasi ola salatul fati la musalla ala sallam amin to eyin te wa loye to wa eto yin wakati lati le ise cast tv emi omo yin be ti mo be ni mo omo mi kazim eyin ma yo emi ni ma ba mai ko nbe oju iwa kan na gbogbo ti to bi fo olohun ko bi mo enikan obi laila ila la laila ila la olu tapa aye akorun laila ila allah.